kù yára bí ẹni máa lọ múra láìlága jípa àti etí mọ̀ jípa láwọn ẹsẹ̀ ìyá máa lọ. ilé tí mo ní ẹni àbúrò máa ṣe làbágà máa ṣe ajímọ́lá àṣẹ wọn síwájú wọn ní jẹ́ èèyàn tiwa. ẹjẹ́ máa gbàdúrà lórí ìkórè làbùdí wá. ẹjẹ́ ká máa gbàdúrà dáadáa lórí ìkórè ànínígbà púpà. lásìkò sásìkò lábáyíká ni òpin mọ́ ògbà tán alábẹ́tẹ́. Òṣogbo ẹgbẹ́ sá. Ẹ bá gbọ́ tí wọ́n bá ti pè yálù. Òṣogbo Ádámiló a ní àlàyé Ọ̀ṣun. Tí bá ti pè yálù. Ọ̀ṣun. Òun náà Ádámiló a ní àlàyé Òṣogbo. Ilé la àdúrà. Lẹ́yìn tá a ṣe lórí 16th of February ọjọ́ kẹrìndínlógún oṣù kejì ọdún 2025 à ń bẹ̀ ní Abdullahi Event Center lọ́sọ̀. Oṣù pé obi ó kí àṣà àjùbọ̀ àrùn ìbẹ̀ lára yóò rẹ̀ pàṣẹ. Òyìnbó tó dá rédíò sílẹ̀ kò tí ì dá sílẹ̀ pé ká máa rẹ́ni tó sọ̀rọ̀ nínú rédíò. Èyí tí ì ṣe débẹ̀ pé ká máa rẹ́ni tó sọ̀rọ̀ nínú rédíò kí bọ́lá bá sọ wá kedere Àlàbí. Wọ́n ti àgbára débẹ̀. Tẹ́ ẹ bá wá gbọ́ ní gbogbo èdè Media Network lórí rédíò. Àdàbí pé kẹ́wọ́nú ẹ̀ kẹ́wọ́ jáde tó lé lábàdàbí àdàbí ẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí gan, èdè yìí gan. Ọmọ tó sọ lórí rédíò máa sí ló ń pápá wọn. Ló ń gbé lọ lábàdà ẹ̀rọ bí i congratulations. 20 years anniversary. Okú ọdún tẹ́ẹ̀tì sọ̀rọ̀ lórí rédíò yìí ọkùnrin làbàdà. Àlàbí àgbà ẹ̀ gbọ́dọ̀.
ṣùgbọ́n ó ṣe jẹ́ ọ̀bẹ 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 wọ́n fi máa gba ògùn orin ara mi. Ìgbà tí wọ́n bọ́ fún ìṣòro lẹ́nu báyìí lẹ́sọ̀ pé wọ́n bá bọ̀dọ̀ lẹ́nu. Àwọn ọmọdé wọn kì í tẹ̀lé wọn. Ọmọdé wọn ò sọ pé. Media Network sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò 20 years anniversary jíbọ́ ìyẹn lọ́sọ̀gbọ̀ yìí láṣọ ìṣọ́gbọ̀ yìí ó láwọn ọ̀dá lórí yìíríyìí tó gbà fún ojúmọ́ra tó jẹ́ tó bá rí wọn sẹ́ àwọn ni wọ́n gbọ́dẹ̀ àwọn lórí ló jẹ́ kó nǹkan sọ pé òun bá wá sọ lórí rédíò àjíbọ́ra àwọn akíkọ́rọ̀ jáde ìwọ́pẹ́ ara òbí ọjọ́ wá gbọ́ná. Àwọn akíkọ́rọ̀ jáde ìwọ́pẹ́ ara òbí ọjọ́ wá gbọ́ná. Àwọn afárá pèkúrọ̀. Àlàbí ọ̀gá àwọn àjẹ́ ọmọdé. My brother mi ò káyé oṣù. Àwọn ọ̀gá mi ẹ̀ bá ṣe. Àwọn wálé láwálé ìlú káàárọ̀ ṣe wálé láwálé ẹgbẹ́ máa kó àrọ́ òun àwọn ojú wọn lábà sí wa ó jẹ́ wà lé o èèyàn tí wọn náà kẹ́bà jẹ́ àlàbí ní ìgbésẹ̀ o. Ó jẹ́ alẹ́ láwálé ní àwọn tìjọba tó ń gbọ́ mú jì wọlé wálé. Ẹgbẹ́ ṣèpolówó fíìmù, ẹgbẹ́ ṣe pàtí, ẹgbẹ́ ṣèpolówó, ẹgbẹ́ fún owó gbọ́gbọ́ nìyẹn, iṣẹ́ tí wọ́n nìyẹn lẹ́la ìlú àìlèmọ̀ṣọ́, ìyá bá sọ ní ọ̀rọ̀ pé ní bọ́lọ́. Ìdókòwò, ọlọ́run ọba gbọ́bẹ̀rẹ̀ sí iṣẹ́ gbogbo àmì. Congratulations, 20 years anniversary. Ola Sheloni, lọ́dọ̀ Abela, Defense Center, Babaláyé pátápátá, èèyàn kọ́lá gọ́stọ̀ rọ̀ṣẹ́. Ìjọba Jọ́lá bí ó ṣe, èèyàn kà bí òṣò. Aṣípàdé abẹ́rẹ́ alájẹ Captain Hotel, ìyẹn ló ṣojú. Èèyàn bá ń ké ní ìhùbẹ̀rẹ̀ òlẹ̀ oṣù. Ọlọ́run jẹ́ gọ́mù. Èmi àwọn àwàgà ọ̀. Àwọn ẹbí ọdún Chicago gbà ó máa ń bẹ lọ́wọ́ ní kan ọ̀nì àbí. Chicago alẹ́ máa ń bẹ lọ́wọ́ ní kan ọ̀nì àbí. Chicago ó máa ń bẹ lọ́wọ́ ní kan ọ̀nì àbí. Àwọ̀dàjẹ́ ọlọ́run Jacob
ẹ̀yìn dáńgbé ọ̀ṣọ́. Àwọn kò ṣe lọ rọjò. Ìdíbọ́bọ̀ ẹ̀dẹ̀. Congratulations. Èmi yẹ tẹ́lẹ̀kan lókun ara mi. Èmi yẹ iṣẹ́. Àní tẹ́lẹ̀kan lókun ara mi Ajíbọ́lá. Àwọn èèyàn jangan-jangan. Lọ́kùnrin lóbìnrin. Nílẹ̀ yóò jí wá. Ọ̀ṣun State. Àwọn lọ́ba ìjòyè níjòyè. Lọ́ṣun State. Gbogbo ọ̀nà bá ní kalẹ̀. Alábí ẹ̀rẹ̀ ìyẹn lẹ́nu ọ̀kan ni. Ìdébèrè. Ọlọ́run kúrò ní ìhùnpẹ̀ òye òye àgbẹ̀gbọ́. Abọ́ládé ní ìhùnpẹ̀ òye òṣèlú. Engineer, what's up? Media network, 20 years anniversary. The baby Jana Mawe, La Bonito, and we do here in Jado. And Jado brand as a dodo, as a baby radio. Thomas of Baby, Open to the chair. Ever baby, don't back into fresh. Ever Bomado. Thomas of Baby, and I'm here, so 20 years anniversary. Mention the live, Macala, La Pan, Lama, 25, Emma, 30, Emma, 40. Ẹ máa ṣe 50 àdọ́ta làbákà lápá lọ. Dẹ́kúnlọ́gà rẹ̀ ní Abọ́ládé. Èèyàn jagajaga Lọ́ṣun State ẹ̀kọ́ àdóòtì lọ́dọ̀ ẹ̀ẹ́dọ́ ẹni kí ló lórí. Ẹ ṣe ń dáhùn lọ́kùnrin lóde ní ọmọ òkèlè àgbà àmọ́ṣọ́. Gbogbo ẹ̀yin PFC ní Ọ̀ṣun Maso. Pasuma Fasla. Ẹ̀yin PFC ní Ọ̀ṣun Ọ̀ṣun. Ẹ̀yin ìjọba ọ̀ṣun. Ọ̀yà inú ẹ̀rọ. Ẹ̀yin ká tuntun. Gbogbo
sí àlàáfíà àgáṣọ. Ilé àlàbí bá ti wà bàbá. Wọ́n fọ́ ọ̀dà ẹ̀wọ̀n, wọ́n fọ́ sísè ọ̀dà that's fire. Wọ́n sísè ọ̀dà, wọ́n ló dé ẹ̀sùn. Wọ́n fi rí àkáǹtì nọ́mbà àgbò. Wọ́n fún mi lákáǹtì nọ́mbà àgbò ló dá sí. Pé kí n sọ ọ́ sí ẹsẹ̀ wọn. Owó Ọlọ́run ló ṣàánú mi gbàgbé. Owó Ọlọ́run ló ṣàánú mi. Ẹ̀kọ́ fáìlì ó lè wo. Owó Ọlọ́run ló ṣàánú mi. Owó Ọlọ́run ló ṣàánú mi. Wàhálà ó lè wo. Ilé làbẹ́gà yẹn làbẹ́ ọlọ́pẹ́. Aláàbí ẹ̀kẹ́ o, ìwọ́n àmàmà yọ ọlọ́pẹ́ ya. Ọjọ́ gbọ́dọ̀ kí a sọ lọ́rẹ́ o. Ìgbà sí àkẹ́bàjẹ́ o, kúndé a. Ọlọ́run lọ́ka. Òwe pẹ̀lú súnmọ́ bíọ́lì. Ìyàwó ẹ̀ka ọkùnrin. Débébé. Òwe pẹ̀lú súnmọ́ bíọ́lì. Àlàbí òwe sẹ̀yọ́ lọ́gbẹ́. Ètò ẹ̀ka òjíṣẹ́lá ẹ̀ṣọ́ àpẹẹkẹ́. Àpẹẹkẹ́ òní ẹ̀kẹ́ o. Ìyàwó aláàjì ìyá. Bébébé. Adékúnlé. Wòlíì Sàmìyè. Wọ́n ti ṣe rí. Wọ́n lé wòlíì Dálísì pépà súnmọ́ bíìsì. Wòlíì Sàmìyè. Ìyàwó ẹ̀ka àrẹ̀ṣọ́nà. Ìdámẹ́wàá lélẹ̀. Àtẹ̀mílé lọ́dúnlé àgbàkàbà sórí pásítọ̀. Owó àdúrà ní pásítọ̀. Pépépé, owó kan fún mi lára mi àríkẹ́. Abatolu abu sára mi mọ̀lẹ́. Àyìnkẹ́ mi sára mi àbá. Tètè tètè bẹ̀rẹ̀ àrà. Adéwúlé sáré ìwé òkàgbọ́ládé. CEO Okoto. Ìjà nẹ́tọ̀. Olórí ìkọ́sẹ̀ ló. Ebi yé tẹ́lẹ̀ kọ́ rẹ̀ lòrò lọ́sọ̀. Ọlọ́run kalẹ̀ láyé dé. Bẹ̀rẹ̀ bá kàrẹ̀ lòrò láyé dé o. Láyé bá kàrẹ̀ lòrò. Kìlọ̀ adìyẹ kọ́. Wọ́n láwọn máa jẹ́ owó. Adìyẹ owó. Alágbára owó. Lẹ́bíra. Kò kálẹ̀ ẹ̀gbẹ́ o. Nígbà lẹ́kìbà lọ́sọ̀rọ̀ gbọ́dọ̀.